ọmọ ṣẹ́gun ni ó. kọ́kọ́ lóhùn wọn gbogbo dùgbẹ́dùgbẹ́ lóhùn wọn kèrègbè ojúmọ́ òní títí mọ́ ilé ọmọ ọlọ́jọ́ bí òní títí jẹ́ ilé nínú rẹ̀ oníwà rẹ̀ ẹni rẹ̀ bó ṣe ṣe fọmọdé bẹ́ẹ̀ ló ń ṣe fẹ́gbà ó yẹ wọn ní ìwà rẹ̀ àti inú rẹ̀ tó ní ló yẹ ká máa pèlè yìí gidi ẹni tó ṣe párìn ẹni tó ṣe fọkàntán láwùjọ bẹ́ẹ̀ ló tún jẹ́ alálùbáríkà ènìyàn táwọn lẹni tí mò ń pè ní náà bàbá mi ò ìṣàkómọ́dé ọ̀kẹ́ olúwo ó yẹ wọn ní bí wọ́n dá gọ̀gọ̀gọ̀jọ lọ́lá Ẹlẹ́dùmarè ọdún èyí ò ní dáṣẹ́ mọ́ lórí òkè pẹ̀ ọmọ bàbá mi ti jẹ́ Jósẹ́fù ọmọ bàbá mi ti jẹ́ Ábígẹ́lì Olúwa ṣe bí wọ́n ní mo kúkú kó bẹ́rẹ̀ fún mọ́ ọmọ ẹnu tẹ̀mí ní owó orí ọkọ̀ Florence ṣe bí wọ́n ní mo kúkú kó bẹ́rẹ̀ fún lọ́lá Ẹlẹ́dùmarè àṣeṣe tó ṣe lọ́lá bàbá mi òkè bàbá tó bí ọlọ́ọ̀lì dé mọ́ ọmọ ẹnu tẹ̀mí ní bàbá Olúwa tó mi sìn bàbá Samuel bàbá àdúrà mi gbà ṣe bí wọ́n ní mo kúkú kẹ́sì ilé lọ́lọ́wọ́ ọ̀wọ́dé ìwé ìkùnlé lọ́lọ́wọ́ ọ̀wọ́ ìwò èdè láyájọ́ ọjọ́ bíkà bí ọ̀sá yẹ́lọ́lá Ẹlẹ́dùmarè àṣẹṣe tó ṣe lọ́lá bàbá mi òkè ayé rẹ ìjọ rẹ ó yẹ wọ́n ní èjìká rẹ lónìí mọ́ kí ọ dáadáa Olúwa Florence ìyá àwọn ọmọ rẹ ayé alálùbáríkà ní ìṣó pẹ̀lẹ́mọ̀nà kàì ó ní ojúṣọ́ lọ́dún yìí ní ó ṣe ní nínú owó nínú ọlá nínú ọmọ nínú ẹ̀kú padà ọ̀rọ̀ ìṣẹ́fẹ́ Florence wọ́n ní kádé orí òun dáadáa ó ní ní òkìkẹ́ òun ní ó ní ọkọ rere ó ní olóró gẹ́gẹ́ bí bàbá bí alátìlẹ́yìn tó ṣe fọ̀rọ̀ lọ. ó yẹ Olúwa Florence wọ́n ní sádẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ìgbẹ́jú ìjẹ̀ṣàṣà nílé bàbá tó kọ́ ọ̀dọ́gbà ọjà rẹ̀ ni. ó yẹ mọ́ ọ̀gbọ̀n ẹnu tèmi ní jẹ́ sádẹ́lẹ̀ ọdẹ fọ́lọ́ bàbá tó kọ́ ọ̀dọ́gbà ọ̀ká mọ́ ọ̀gbọ̀n ẹnu tèmi ìjẹ̀ṣà òṣèré ọmọ nílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ́kẹ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́ ìjẹ̀ṣà fọ́dù àpàdọ̀dà ó yẹ olóbì kan fọwọ́ kiri wọ́ ńlá olóbì kan fọwọ́ kiri wọ́ ńlá gbẹ̀yìn tí sọlá ìkúnlẹ̀ bàbá tó jẹ́ ọlọ́mọ èyí tó bá fẹ́ ní àwọ̀ sápò ẹni èyí tí ò bá fẹ́ ní àwọ̀ sísú ọmọ ọ̀rọ̀ kúkú ọmọ mú jẹ òkèèké lọ́sọ̀sọ̀ lóde ìgbẹ́jọ ẹ̀ẹ́dẹ́gbẹ̀jọ ni ẹyọ lọ́sọ̀sọ̀ lóde ìjẹ̀ṣà ó yẹ kó ní ìlà olóbìkà ìjà sọ́wọ́ ńlá olóbìkà ìjà sọ́sọ̀ ẹni bá jákọ̀ ẹgbà kan ẹni bá jáde méjì ẹgbà méjì ẹni bá jáde wà nílé bàbá tó bí ọlọ́mọ ló jáde owó ló jáde ọ̀rọ̀ mọ́ ọ̀dẹ́gbọ̀jọ̀jọ̀ lọ́lá Ẹlẹ́dùmarè ọdún èyí tó ṣe onídàṣe mọ́ ẹ mọ̀ wípé ìran bàbá yín ní sísọ lọ́lọ́lọ́ lẹ́rú bàbá yín ní sísọ pẹ́yẹ lọ́lá Ẹlẹ́dùmarè gbogbo tó dáwọ́lé ló mọ̀ lórí sí eré ó yẹ òun ní Florence wá ní ìṣàdó àgbàdá fún ọ olójú rẹ ò ní fọ́ àwọn dábàá rẹ ò ní fọ́ ó ní lọ́lá Ẹlẹ́dùmarè etí rẹ ò ní di ọkọ̀ ọba àdá ọba ò ní ṣá ọlọ́wọ́ kò ní ṣá ọlọ́sẹ̀ bó bọ́ ṣe ń lọ rẹ ó mọ̀ bọ́ rẹ ìsìpẹ́tọ̀ tó tó yé ìsìpẹ́tọ̀ tí òun fẹ́ bí fálárẹ̀ tí kì í gbẹ́rẹ́ lẹ́lẹ́bí ó yẹ mo ní lọ́lá Ẹlẹ́dùmarè ọdún èyí ò ní jáṣe mọ́ lórí òkè pẹ̀ ó yẹ mo ní ayé rẹ pàtàkì ìfẹ́ rẹ transformer rẹ ẹ̀mí ọ̀gá Inspector Florence Olúwa wá ní lọ́lá Ẹlẹ́dùmarè gbogbo tó gbọ́dọ̀ wọlé ní ọmọ ìjọ ìṣeré. Happy birthday to you. I'll be right beside you in anything that you do. If you ever need saving, I will be running to you, running to you. I'll be running.